táwọn kan bá jókòó tó máa ní professional politician làwọn tẹ́ bá dẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló lè fi ṣe example pé professional politician ni ẹ wọ́n máa ka àwọn nǹkan kọ̀ọ̀kan sílẹ̀ tó wà wò pé these people are just professional businessmen wọ́n rí politics bí business ni. So gone are the days táwọn kan máa ní ẹ torí pé nìkan kì í ṣe olóṣèlú kò lè dipò òṣèlú mú narrative tó ti fi kó bá wa nìyẹn láti 1999 nǹkan tí democracy ń sọ fún wa ni pé àwa aráàlú a gbọ́dọ̀ lè decide ẹni tá a bá fẹ́ fi democracy wá fún through ballot system. Kò gbọ́dọ̀ jẹ́ true jàgídíjàgan, kò gbọ́dọ̀ jẹ́ true coup tó máa ń ṣe láyé military yẹn, ó gbọ́dọ̀ jẹ́ true ballot system democracy. Ọdún mẹ́rin tí à ń jáde láti wá dìbò fún àwọn tó máa ṣe adarí wa. Nàìjíríà dẹ̀ ti ń enjoy uninterrupted democracy láti 1999 tí ìjọba alágbádá ti dé padà. Láti gbà yẹn la dẹ̀ ti ń choose one leader or the other. Láti 1999 yẹn àti ní President Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ní Shehu Musa Yar'Adua àti ní Goodluck àti ní tatoni yẹn náà late President Muhammadu Buhari àti ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu. The same way bá ṣe ní wọn ní national yẹn ní national àti ní wọn state náà lọ́yọ̀ state lọ́ṣun state and so on and so forth ní Chief Lam Adesina ní the present day Kábíyèsí Karaole Kábíyèsí bàbá wa Olúbàdàn of Ìbàdàn land by Senator Rashidi Ladoja ní Adébáyọ̀ Aláwọ̀ Akálà Isiaq Ajimobi àti engineer Ṣèyí Mákindé. Gbogbo àwọn tí wọ́n ti ń ṣe ìjọba láti 1999 till date gbogbo wọn ni wọ́n ti ṣe ìwọ̀nba nǹkan tí wọ́n lè ṣe ní dáadáa sí ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo wọn ni wọ́n ti ṣe ìwọ̀nba nǹkan dáadáa tí wọ́n lè ṣe sí Nàìjíríà. A gbọ́dọ̀ tìtorí òṣèlú ká máa jẹ́ kí àwọn tó wà ní ìta ní Nàìjíríà máa wo Nàìjíríà bí ibi tí ó develop. Nàìjíríà is developing. Àwọn ọ̀nà táwọn ní 1999 kọ́ láàrin mọ̀ nísìn each government tó ń dé wọ́n ń ṣe ọ̀nà tuntun sí. Irú fóònù tá ló 1999 kọ́ láàrin lóhùn sí, irú TV tá ló ń gbà yẹn kọ́ láàrin lóhùn sí, salary táwọn èèyàn gbà 1999 kọ́ ni wọ́n gbà sí. Bí ètò ààbò ṣe rí lè máa change àti àwọn nǹkan kọ̀ọ̀kan ṣùgbọ́n nǹkan máa dá sí ni nǹkan máa dá sí ni. So June 12 yìí òun náà ló ń commemorate someone, a Yoruba man who could have been president, but unfortunately his election was annulled on this date, which is Chief MKO Abiola. Kí wá ní purpose June 12 yìí tí ó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà àti ará ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni pé June 12 nìkan, let me put it as Democracy Day. Democracy Day nìkan ní ọjọ́ tá máa rán ara wa létí pé ọjọ́ tó ń bọ̀ tá máa dìbò. Torí the true definition of democracy, the exhibition of it is voting. Tá máa dìbò ní ọdún mẹ́rin láti yan àwọn tí wọ́n máa ṣe adarí ìlú. So May ló máa ń sábà bọ́ sí, but because of one thing or the other wọ́n máa ń shift irú ti last year náà shift kékeré. Sí next year tá a bá ṣe náà wọ́n ti shift wá sí January February, but May yẹn gangan wọ́n máa ń sábà ṣe handing over, which is the celebration that the democracy still exists in Nigeria. Gbọ́dọ̀ sọ pé láti ọjọ́ tó wá exist in 1999 tó ti bẹ̀rẹ̀ padà yẹn try. Gbogbo àwọn tó ti ṣe ìjọba ni wọ́n ti try best wọn. Gbogbo àwọn tó ti ṣe gómìnà ni wọ́n ti try best wọn. The present government tó ń ṣe lọ́wọ́ engineer Ṣèyí Mákindé is trying his best. Gbọ́dọ̀ jẹ́ káwọn ẹgbẹ́ òṣèlú kan wá máa fẹnu bà orúkọ ìlú jẹ́ nítorí pé wọ́n fẹ́ score cheap goal. Tó bá wá níbi téèyàn bá wá rìn sí tó rí bá ń mì, èèyàn gbọ́dọ̀ sọ pé gbogbo èèyàn ni gbogbo wa la máa rìn torí máa ń mì. Ìjọba kan ò lè parí nǹkan tó ń ṣẹlẹ̀, it will be continuous. Tí ní ìbá tún ti dé, it will be continuous. Ṣùgbọ́n nǹkan tí democracy ń sọ fún wa ni pé àwa aráàlú a gbọ́dọ̀ lè decide ẹni tá a bá fẹ́ fi democracy wá fún through ballot system. Kò gbọ́dọ̀ jẹ́ true jàgídíjàgan, kò gbọ́dọ̀ jẹ́ true coup tó máa ń ṣe láyé military yẹn, ó gbọ́dọ̀ jẹ́ true ballot system. Tá a bá dẹ̀ fẹ́ jẹ́ kí ó really work out, kò gbọ́dọ̀ jẹ́ ballot pé wọ́n ti wá fún wa lówó ká tó lọ decide ẹni tá a fẹ́. Tó o bá ti gba anything kó tó lọ decide ẹni tó fẹ́ lórí ballot, ó ti kúrò ní democracy tí wọ́n ṣe, ó ti dàbí pé wọ́n compel ẹ láti dìbò fún kankan. So it's more like a monetary coup. Tá a bá dẹ̀ fẹ́ kí ìlú dáa, tá a bá fẹ́ kí ìlú lọ bó ṣe yẹ kó lọ, tá a bá fẹ́ káwọn ọmọ wa máa ṣe tán kó má ríṣẹ́, a gbọ́dọ̀ lè máa jókòó láàrin ara wa káwò pé ta ni ẹni tá a bá fẹ́ fà sílẹ̀ láti ṣe aṣojú wa nínú democracy láti dìbò fún, láti jẹ́ pé tá a bá dìbò fún yẹn òun ló máa wá lọ ṣojú wa láti jẹ́ leader. Lábẹ́ gbogbo ẹ̀ náà a gbọ́dọ̀ tún lè redefine nǹkan tá à ń pè ní politics yàtọ̀ sí leadership. Ẹ má gbàgbé pé politics ti di pé tó o bá ń parọ́ fún yàn á ní pé òun lo politics fún un. Ṣùgbọ́n good leadership ó ní pé tí ẹ bá ní pé lọ bá wa ṣe báyìí á wo nǹkan tó ní ká bá wa ṣe yẹn ẹ jẹ́ kí n tó ṣe dáa ju bọ́n ṣe rán mi lọ. Ẹ má jẹ́ kí àwọn èèyàn fi narrative politician ní mí, professional politician ní mí, mo ti ń ṣe láti ayé kinní kan kán fi kó wa ní omi ọbẹ̀ jẹ. Kò sí ẹnikẹ́ni tí wọ́n bí tí wọ́n wá jan stamp pé politics wà ló ṣe tó bá dàgbà mọ́ lórí. Gbogbo àwa tá a wà nínú ẹ̀ báyìí àwa náà kọ́ látara àwọn tí wọ́n ti ṣe dáadáa rí, a wo nǹkan táwọn tí wọ́n ń ṣe tí wọ́n ò ṣe dáadáa ṣe tí wọ́n fi ṣe mistake, a dẹ̀ wo bí wọ́n ṣe ń ṣe láwọn ìlú òkèèrè tó fi jẹ́ pé prime minister máa ń gun train pẹ̀lú àwọn aráàlú, tó fi jẹ́ pé tí wọ́n bá gbé budget kalẹ̀ báyìí kò ń ṣe 70% budget wọ́n fẹ́ lọ fi máa tọ́jú àwọn tí wọ́n pè ní politician, táwọn aráàlú máa dúró de 30%, tó fi jẹ́ pé kì í ṣe pé gbogbo ọlọ́pàá ìlú ẹ̀yìn politician ló ń wà, tó jẹ́ pé ti politician wà lọ́tọ̀ tàràlù wà lọ́tọ̀, bí wọ́n ṣe ń ṣe lókèèrè nǹkan tí wọ́n pè ní pé yẹn core politics nìyẹn.
but àwọn politics táwọn èèyàn kan ti kọ́ ní ìgbà kan sẹ́yìn tó yẹ pé bámúbámú ni mo yó ni wọ́n fẹ́ tó yẹ pé àpò ara wọn nìkan ni wọ́n ń dù tó yẹ pé tí wọ́n bá ti gba owó ìjọba tó bá yìí 70% ẹ̀ ni wọ́n máa fi tọ́jú ara wọn táwọn aráàlú máa dúró de 30% tó kù ìyẹn ò kì í ṣe political experience o. It is a negative experience that is impacting negatively in and on the democracy of Nigeria. So if some of us are coming out now to say this is what I want to offer as a leader, it simply means that we have understudied politics in Nigeria since we were born. Láti gbogbo àti June 12 ti ń ṣẹlẹ̀ tá a ti lọ sawdust tá a tún ti bọ́ sí ìjọba alágbádá tí fóònù ti dé tí gbogbo nǹkan ti change díẹ̀ till date. Àwọn àṣìṣe táwọn kan ti ṣe tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àwo ìdí táwọn èèyàn kan láàrin wa tájọ dàgbà pọ̀ tí wọ́n fi kọ́ ẹrù wọn tí wọ́n sá kúrò nílùú. Àwo ìdí tí wọ́n fi lọ sí ibi tí wọ́n lọ yẹn, ìlú tí wọ́n lọ yẹn, nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ tí wọ́n fi ń dúró ń bẹ̀. Gbogbo ẹ̀ làwa ti rò papọ̀. Ká fi wá wò pé a ti lẹ́ni bó ṣe yẹ kí politics and leadership rí. Kò ń ṣe táwọn kan bá jókòó tó máa ní professional politician làwọn tẹ bá dẹ̀ bẹ̀rẹ̀ pé kí ló lè fi ṣe example pé professional politician ni ẹ wọ́n máa ka àwọn nǹkan kọ̀ọ̀kan sílẹ̀ tó wà wò pé these people are just professional business men wọ́n rí politics bí business ni. So gone are the days táwọn kan máa ní ẹ torí pé nìkan kì í ṣe olóṣèlú kò lè dipò òṣèlú mú narrative tó ti fi kó bá wa nìyẹn láti 1999 till date tó fọwọ́ sọ Nàìjíríà di pé àwọn kan ni wọ́n mọ òṣèlú ṣe àwọn kan ní aráàlú tí yà ń jẹ. Ẹ jẹ́ kí n wá fún yín example ẹ̀ tó o bá ní pé professional ni ẹ o ti ń ro àmàlà tipẹ́tipẹ́ ó túmọ̀ sí pé tó ń bá gbé àmàlà pàtí fún ẹ tó o bá rò kò gbọdọ̀ di kókó omi ò dẹ̀ gbọdọ̀ já. Tó o bá ní professional footballer ni ẹ tó ti ń gbá bọ́ọ̀ tipẹ́tipẹ́ ó túmọ̀ sí pé ibi tí o bá yẹ kó o ti fọwọ́ gbé bọ́ọ̀ o gbọdọ̀ lọ fọwọ́ gbé bọ́ọ̀ ń bẹ́ débi tó máa fún ẹ ní red card tó wà jáde nínú match. Àwa tá a máa ń pera one professional driver tá a bá dé ìlú òyìnbó professionalism tá a máa ń pera wá pé àwọn mọ́tò wà Nàìjíríà yẹn tá a bá débẹ̀ tá a bá wà tọ́lọ́dọ̀ òyìnbó possible kó òyìnbó sọ fún ẹ pé o tí ì mọ nǹkan kan wà torí o mọ road sign o mọ ibi tó yẹ kó o ti lo speed limit o mọ ibi tó yẹ kó o ti tẹ horn o ti ń tẹ horn jù and so on and so forth. So ẹni tó bá pè é professional politician kò ń ṣe agbègbè ẹni yẹn ló yẹ ká ṣe máa rí school defence yẹn ti wó mọ́ kò ń ṣe agbègbè ẹni yẹn ló yẹ ká ṣe máa rí ibi tó yẹ pé àwọn èèyàn máa lọ school tó wọn ò ní rí iṣẹ́ ṣe tí ò ní sí industry bẹ́ẹ̀ mọ́ kò ń ṣe irú country àbí state ẹni yẹn tó ń pè é professional politician ló yẹ kí health care center ṣìṣe máa dàbí pé wọ́n kàn kó ibì kan jọ sábẹ́ igi kan pé ẹ gba paracetamol níbẹ̀. Ẹni tó bá pè é professional politician bí ìlú àwọn aláwọ̀ funfun tá à ń sálọ yẹn ṣe rí ló ṣe yẹ kí ìlú ẹ̀ rí ló ṣe yẹ kí state ẹ̀ rí ló ṣe yẹ kí local government ẹ̀ rí nǹkan tẹ́mi believe ni pé tó máa ń pè professional èèyàn nǹkan end result evaluation kan tẹ́yàn bá ń ṣe ó gbọ́dọ̀ lè wà scored 70A àbí ó ti wà kéré tán 60B kò ń ṣe score tá a máa fún Nàìjíríà ní time tá a wà yìí tó yẹ pé tipátipá ló máa fi wọ 50C rà gbọ́dọ̀ score ara wa less because we are also progressing. So please àwọn èèyàn ti kọ́ra wọn jọ ní ẹgbẹ́ òṣèlú sí ẹgbẹ́ òṣèlú ni wọ́n fi ń ṣe ìlú nsìn wọ́n fi àwọn aráàlú tí wọ́n nílò tí wọ́n máa ń bá lọ́dún mẹ́rin yẹn wọ́n fi wọ́n sílẹ̀ tẹ́ bá ti wá rí pé àwọn ẹgbẹ́ òṣèlú kan kóra wọn jọ tó bá ti déjọba tó bá fẹ́ fúnyàn níṣẹ́ ẹ máa rí pé within ẹgbẹ́ òṣèlú yẹn ni tó bá fẹ́ fúnra wọn ní appointment ẹ máa rí pé within ẹgbẹ́ òṣèlú yẹn ni the remaining 30% tó kù ni wọ́n máa ń tì sínú ìlú. But we are looking for a government where all the people will benefit from the dividend of what we call democracy tá à ń ṣe lẹ́ni which is the democracy day. We are not saying we are bringing the best or the perfect government. But there are few things that we should look at in Nigeria because tí nǹkan bá ti lọ́jú pọ̀ tómi bá wọnú yàrá mọ́yàn lọ́wọ́ bóyá àgbàrá ti wà ń bẹ̀ kò ń ṣe pé bóyá èèyàn máa kàn jókòó máa gbọ́n omi síta èèyàn máa wo ibì kan téèyàn lè dá lu tó yẹ pé gbogbo omi yẹn ibẹ̀ la máa gbà jáde padà so that èèyàn kàn máa gbá omi yẹn lọ sọ́nà ọ̀bẹ ni nǹkan tó yẹ ká wá solution tó yẹ ká wá fún Nàìjíríà nìyẹn báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí gbogbo nǹkan tá a sọ pé ń bá Nàìjíríà jà kò ń ṣe pé bóyá akọjú ìbọn síra wa ogun ti ṣẹlẹ̀ bí irú nǹkan tó ṣẹlẹ̀ ní Libya àbí Syria àbí ní Iran àbí ní Palestine nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan tó sì ṣe shape ni tó fi jẹ́ pé democracy wa máa enjoy ẹ̀ báwo la máa wá ṣe shape ẹ̀ ní question tó yẹ ká máa béèrè lọ́wọ́ àwọn leaders wa àti àwa kọ̀ọ̀kan tá à ń du ipò òṣèlú pé tá a bá débẹ̀ a máa ṣe kò ń ṣe time ló yẹ ká kàn máa kọrin kiri láti máa yin àwọn tó bá ń ṣe ìjọba lọ́wọ́ àbáwọn tó bá fẹ́ ṣe ìjọba láì jẹ́ pé bóyá béèrè àwọn rational questions yẹn lọ́wọ́ wọn. And the question goes thus three major things tó yẹ pé nínú gbogbo 100 things tó bá ń bá Nàìjíríà jà tá a bá lè kọ́kọ́ wá solutions sí 3 major things yẹn láàrin 4, 8, 16, 24 years 20 years ó máa ti reshape life Nàìjíríà naturally. Ọ̀rọ̀ yẹn kàn dàbí kéèyàn fẹ́ ti géètì léèyàn kó wá máa pariwo kó máa dún the more téèyàn bá ṣe ń fi strength fa ó lè já géètì yẹn but téèyàn bá lè mú epo àbí wọ́n téèyàn bá kan sí ojú géètì yẹn with time ó máa lọ smoothly. Kí wá làwọn nǹkan mẹ́ta yẹn tó lè yẹ kí Nàìjíríà jẹ́ better place fáwọn èèyàn náà láti dúró. The first thing tá a ní láti gbájúmọ́ òun ni education. Ṣé rí some years back bàbá Awólọ́wọ̀ sọ pé àwọn ọmọ tí wọn ò lọ school yẹn ni wọ́n máa dàgbà tó máa wádìí kan jẹ́gbọ́n mọ́ wa lọ́wọ́ ẹ wá wo years later ẹ wo nǹkan tí àìjẹ́ kí ọmọ lọ sí school tó dà sí ọ̀run Nàìjíríà and it is also the solution for another 20 years. Tí a bá lè ensure pé education system wa agbájúmọ́ dáadáa tí school jẹ́ school gbogbo ibi tó yẹ káwọn ọmọ ti kàwé tí wọ́n rí ìwé kà ń bẹ̀ tó tutù ó máa mú àwọn ọmọ nínú kíláàsì tí wọ́n ti ń kàwé tó rùn ó máa pa wọ́n bẹ̀ tí pàánù rúfù máa jálé wọn lórí ká jẹ́ kí school jẹ́ nǹkan tó ń pè ní school gangan tí wọ́n ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ń kọjá lára school ó dẹ̀ ń wo school bó ṣe já jálajàla ó dẹ̀ ń wò pé ṣèbá àwọn students àwọn worker àwọn teachers ń gba salary àmọ́ máa ṣe díẹ̀díẹ̀ no ká bá lè declare state of emergency lórí schools both primary schools and secondary schools ṣe rí ìdí tí university ò fi bàjẹ́
tó gbogbo àwọn primary and secondary school tó dẹ̀ pé ìjọba náà ló ní university ni pé àwọn máa ń generate owó nínú ọ̀dọ̀ wọn ìjọba dẹ̀ máa ń fowó kún fún wọn wọ́n dẹ̀ fi ń tún ṣe ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn university ara wọn sọ́tọ̀ as tertiary institution higher education so àwọn professors doctors kankan yẹn àwọn ò lè cope nínú bad teaching environment but for primary and secondary school tí education ti ń bẹ̀rẹ̀ gangan ó yẹ kí government ti lọ gbé kọ́ àwọn èèyàn kan lọ́rùn tó yẹ pé a máa ń pè kíní kan ní corporate social investment àbí responsibility tó yẹ pé whether they like it or not wọ́n gbọ́dọ̀ ní nǹkan tó máa lọ ṣe káàkiri schools tó wà ní local government tó ń bá fọ́ sí èyí tí local government ẹ̀ bá fọ́ sóko àwọn àgbẹ̀ ẹbẹ̀ farmers association kí lẹ fẹ́ ṣe fún school ní ọdún yìí ẹ ṣáà ti kéré oko ẹ ti tajà ìjọba ti ràn yín lọ́wọ́ láti dáko èyí tó bá fọ́ sí city bóyá wọ́n ń ṣe building bẹ́ẹ̀ ni àbí wọ́n ń ṣe mosquito net bẹ́ẹ̀ àbí wọ́n ń ṣe indomie bẹ́ẹ̀ ni àwọn nǹkan wo lẹ fẹ́ ṣe láti bá wa overhaul school ò gbọ́dọ̀ máa rí báyìí lọ tí school bá continue báyìí atún gbin another time bomb sílẹ̀ for another 16 years ni torí ètò àti gbìn sílẹ̀ ní 90s òun ló ti di terrorism wà lọ́wọ́ yìí a gbọ́dọ̀ lọ gbájúmọ́ sí bí school ṣe fẹ́ dáa bí school ṣe máa jẹ́ ibi tó dùn ún wò fẹ́ǹsì school gbọ́dọ̀ máa wó classroom gbọ́dọ̀ máa rí bó ṣe rí yẹn ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ kájọ mọ̀ pé kíní yìí ni àwọn problem Nàìjíríà ní ká dẹ̀ solve ẹ̀ ṣẹ́wárí tí abatẹ́láyè ṣe primary and secondary school tó dáa tó dùn wò lójú àwọn school tó ní di school bus lóko tá a kó school bus síbẹ̀ àwọn ibi tí wọ́n ní di kákọ́ kẹ̀kẹ́ síbẹ̀ fáwọn ọmọ yẹn láti máa gùn tá a kó síbẹ̀ tó pẹ́ láti abúlé kan síbi tí catchment school wọn bá wà wọ́n rí kẹ̀kẹ́ gùn bẹ̀ tí government bá help school dáadáa ìgbà yẹn láyẹ̀ṣẹ̀ kọ́kọ́ stop gbogbo menace pé àwọn kan ò lọ school wọ́n máa lọ ya kan jẹ́gbọ́n mọ́ wọn lọ́wọ́ o tí free education dẹ̀ wà tó dẹ̀ wà compulsory bí àwọn Awólọ́wọ̀ ṣe ṣe ìgbà yẹn gẹ́gẹ́ láyẹ̀ kọ́kọ́ fi full stop sí pé ok láti ọdún tá a ti parí kíní ìbáyìí sìn kò ní sí àwọn ọmọ kan tó máa padà lọ di ọ̀rá ìsà kò ní sí àwọn ọmọ kan tó máa padà lọ di bandits tó máa dàgbà because látọdún tá a ti bẹ̀rẹ̀ yìí tá a bá máa fi mú another 10 years àwọn ilé àti parí primary school àti wọn secondary school so àti ọkọ̀ pẹ́ẹ̀gì ẹ̀ báyẹn àwọn tó ti di la máa máa solution láti rehabilitate fún kò ní sí àwọn tó fẹ́ lọ join àwọn yẹn in another 10 years tó lọ́mọ 10 years old tí ó sì ń school sìn ìgbà tá a bá fi pé 20 years in another 10 years á ti di kanajẹ́gbọ́n sí gbòòrò lẹ́yìn yẹn la máa wá lọ wò pé gbogbo àwọn tó ń kàwé yìí kí ló fẹ́ gbà wọ́n tó bá ṣe tán a máa wá lọ wá bá ṣe fẹ́ ṣe industrialization láti commensurate education system ẹ get analysis yẹn for democracy in Nigeria to be solid àwọn tó ń kàwé 1 million ní wọ́n company wo la ní tó máa gba ìyẹn 1 million yẹn lọ́dọọdún ó ní wọ́n pè ní industrialization o kì í ṣe ìjọba ló máa lọ dá industry sílẹ̀ o ìjọba máa create an enabling environment ìjọba máa reduce the tax tó fi ń bẹ̀rẹ̀ company ìjọba máa lọ bá àwọn tó ń bá ń ṣe nǹkan locally and foreign and internationally láti wá máa ṣe tó fi jẹ́ pé àwọn tó ń kàwé yẹn 1 million bá kàwé tán tó wẹ́ pé yẹn 1 million yẹn náà ló fẹ́ wáṣẹ́ 90% wọ́n á ríṣẹ́ tó wẹ́ pé àwọn kan ní 1 million yẹn wọ́n fẹ́ lọ dáṣẹ́ ara wọn sílẹ̀ ìjọba máa create startup package fáwọn tó bá mọ̀ pé wọ́n lọ school wọ́n tó wọ́n lọ kọ́ṣẹ́ ọwọ́ wọ́n fẹ́ dáṣẹ́ ara wọn sílẹ̀ ni láti enable wọn through bóyá 5% interest loan kò ń ṣe irú loan tá à ń gbà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé tó bá gba loan lọ́wọ́ Palmpay àbí Opay àbáwọn báńkì kan 10% ní lóṣù kì í ṣe irú yẹn o. When the government create enabling environment for industries to thrive àwọn tó ń kàwé yẹn wọ́n máa ríṣẹ́ education máa wá ní value lójú àwọn tó ń fẹ́ wọnú ẹ̀ tẹ́ bá béèrè lọ́wọ́ ọmọ mi pé kí nìdí tí ò fi kàwé á nípa àwọn tó ń kà gan ṣé wọ́n ríṣẹ́ ni ẹni tó bá dẹ̀ ń kàwé tí ó bá ríṣẹ́ ìfà irú criminal táwọn máa ń padà dì sí society ó tún máa ń burú ju criminal àwọn tí ó kà rárá lọ tó rọ́pọlọ tó ń gbé bọ̀ láti school yẹn òun ni wọ́n fi máa lọ́ máa ba ìlú jẹ́ báwo ni ìjọba máa ṣe wá create number 1 ní school o àti ṣèyẹn o number 2 ó ní industrialization o ìyẹn number 2 o báwo ni government ṣe wá fẹ́ engage on mass industrialization à ń lo techno ní Nàìjíríà à ń lo mọ́tò ní Nàìjíríà à ń lo a lot of things ní Nàìjíríà tó yẹ pé importation ni wọ́n depend lé lórí tó bá wáyé pé à ń lo Tecno à ń lo Samsung tí Samsung bá máa gbọ́ ìjọba wáyé láti wá dá company sílẹ̀ Nàìjíríà ní 6 geopolitical zones ní Nàìjíríà láti máa manufacture Samsung ṣe àmọ́ pé owó import duty máa kọ́kọ́ kúrò lórí iye tá à ń ra fún un lẹ́yìn yẹn cleaner máa ríṣẹ́ driver máa ríṣẹ́ ẹni tó ń ta pure water máa ríṣẹ́ domestic tó láwọn yẹn engineer máa ríṣẹ́ computer scientist máa ríṣẹ́ so ká ní pé ní South West Samsung factory kan wà ń bẹ̀ tó ń produce Samsung ní North West ìkan wà ń bẹ̀ ní South East ìkan wà ń bẹ̀ gbogbo 6 geopolitical zone yẹn Samsung factory kan wà ń bẹ̀ ṣé ẹ mọ iye èèyàn tó máa ṣiṣẹ́ ní Samsung yẹn táàdẹ̀ máa rìtáyà tí wọ́n tún gba àwọn míì tí wọ́n tún rìtáyà tí wọ́n tún gba àwọn míì láàrin 16 years àwọn èèyàn tó yẹ kí wọ́n wà jobless àti ríṣẹ́ ẹ wo gbogbo mọ́tò tá à ń lò yìí èmi mọ̀ ìpé tó bá pẹ́ ní ìzáàn ní ọ̀rọ̀ wọn àti Nàìjíríà jọ dé àgbọ́yé tó máa wá sí plant sí 6 geopolitical zones tó wà ní Nàìjíríà Toyota máa padà wá bẹ Nàìjíríà government ní pé ẹjọ́ ààrí tó kún bọ̀ tà sí Nàìjíríà mọ́ tó bá pẹ́ standard àwọn mọ́tò tó ń ṣe locally Nàìjíríà kò tẹ́ wa lọ́rùn ká ní pé Nàìjíríà government support àwọn tó ń ṣe locally pé kọ́ lọ sign deal pẹ̀lú àwọn tó tẹ́ wa lọ́rùn yẹn bóyá Toyota la like jù kọjọ wájọ máa ṣe collabo ṣe kinní yẹn tó bá pẹ́ interior ni àwọn ti Nàìjíríà máa ṣe náà táwọn yẹn máa ṣe exterior torí tó bá wọnú Toyota náà ọ̀tọ̀ làwọn tó máa ń ṣe music layer náà ọ̀tọ̀ làwọn tó máa ń ṣe seat tó bá pẹ́ wọ́n ṣe báyẹn nù Nàìjíríà tó dẹ̀ wà ní 6 geopolitical zone mọ iye èèyàn tó máa rí iṣẹ́ through pé wọ́n fẹ́ manufacture cars síta. So the government must ensure that there is massive industrialization in Nigeria so as to commensurate with the education system tó ti lọ perfect yẹn ṣèbó ti jẹ́ nǹkan méjì báyẹn sharing nǹkan méjèèjì yẹn ó ti kọ́kọ́ máa jẹ́ kí a protect future Nigeria sílẹ̀ nù ẹ wá dúró bíà àti kóòkì táwọn èèyàn mú Nàìjíríà
ẹ wá lọ imagine kan pé wọ́n wá import beer àti coke yẹn wọ Nàìjíríà ni tí ó ṣe pé bóyá wọ́n ń ṣe aṣèjìrẹ́ wà ń bẹ̀ yẹn tí wọ́n ti ń ṣe Coca-Cola brewery wà nítòsí wa náà bí bẹ̀ yẹn tí wọ́n ti ń ṣe gbogbo àwọn drinks yẹn tẹ́ bá mọ iye èèyàn tó máa ń jáde nínú àwọn factory yẹn everyday ẹ máa mọ̀ pé industrialization dáa fún Nàìjíríà bó ṣe wọ́n ṣe báyẹn káwọn èèyàn jáde ní Exact battery náà báyẹn táwọn èèyàn jáde ní Leland báyẹn táwọn èèyàn jáde ní Toyota kìnìkan já báyẹn táwọn èèyàn jáde ní Samsung báyẹn ẹ wo adúrú ọwọ́ tí ò ní lọ dilẹ̀ débi tẹ́sùn máa sọ pé òun fẹ́ yà lò. So the government must be intentional about gross industrialization of every state in Nigeria, not just signing paperwork and say àti lọ invite àwọn investor tàdé ní rí nǹkan tó ń ṣe. Anything we are consuming in Nigeria, even if we are not standard enough to produce it, we must invite those that are producing it to come and invest their company in Nigeria so as to produce it. And that is why in America, mọ́tò kan American specs ni, torí pé plants wà nínú America tí wọ́n ti ń ṣe mọ́tò yẹn jáde. Kì í ṣe pé bóyá product America ni mọ́tò yẹn. Toyota is from Japan, but they would have a plant in America where they are producing the specification of America for Americans. The same thing should happen in Nigeria. And the last thing, tell me more. Yàtọ̀ sí bóyá tó pọ̀ tó tún wá kù, ó ní how to choose leaders that will fight corruption. Number 1, education. Number 2, industrialization. Ṣé àmì pé méjèèjì yẹn ó ṣiṣẹ́ independently nípa ni. Àwọn aráàlú nìyẹn bá wí. Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kẹta, leaders that will do away from corruption. Ní òrùngbà tèmi tí nǹkan mẹ́ta yẹn bá ti ṣẹlẹ̀, ẹ máa rí pé Nàìjíríà máa smooth in the next 20 years. Nàìjíríà máa ti package padà. Báwo lẹ nìkan máa ṣe kó 1 trillion jẹ? Mo ń gbọ́ lórí news pé àwọn nìkan ní former NNPC boss kan EFCC ń bá drag ọ̀rọ̀ kìnnìkan 13 trillion àbí billion èèyàn kan. Tẹ́yìn kan bá kó yẹn jẹ, èlò ló wá kù lẹ̀. Àbí ó yẹ ká bíra wa náà. Corruption náà ni ò ní jẹ́ ká ọ̀nà tó yẹ kó wà ó wà. Corruption náà ni ò ti jẹ́ ká ní speed train ní Nàìjíríà. Ṣé mọ̀ pé corruption ni ò jẹ́ kí àwọn ọlọ́pàá wọ́n gbé gbogbo irinṣẹ́ ìgbàlódé wọ̀ tó fi jẹ́ pé tí wọ́n bá fẹ́ lọ mú àwọn ọ̀daràn òun ṣe ojú lásán wọn báyìí nìkan ni wọ́n fi máa wá ọ̀daràn kiri wọ́n máa ti ní nǹkan tó ń rìpọ́ọ̀tù bí tó ọ̀daràn yẹn tún dé bóyá bí GPS bóyá bí drone and the like. Corruption ló ń fà náà. Báwo ni màá ṣe jẹ́ ọlọ́pàá àbí sọ́jà tẹ́ máa wá ní pé kí n fọlọ́run ṣọ́lé ìpè ìbọn nìkan màá gbé dání. Àwọn èèyàn ti ń gbé ìbọn dání láti ayé ogun Ìsìlà láti Second World War. Ìbọn yẹn nìkan lẹ́dẹ̀ tí wọ́n expect pé káwọn military wa àti police wa máa gbé dání bí ní 2026. Are we playing? Ṣé fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ ni? Nǹkan tó ti jẹ́ old school lẹ́ni kọ́ ṣì máa ṣe ẹ̀yìn dá ìlú mọ́tò new school. Are we playing? Kò sí body cam, kò sí satellite tó máa sọ fún wọn pé mò ń bẹ́ ẹ wo wájú yàbá yìí ni tá a bá ti ẹ̀rọ Amẹ́ríkà aṣáà ń wò ní documentary wọn. Kò sí GPS system, kò sí kí lórúkọ kí ní tà ń pè yìí CCTV system. Tó máa ń pẹ́ tó máa ń lé ọ̀daràn bọ̀ láti gate tó bá débi ìdí àpẹ́ bóyá Bàṣọ̀run ló fẹ́ yà sí àbí Ìwó road CCTV àti jẹ́ kí wọ́n mọ̀ nǹkan tó rú mi pé Ìwó road ló yà sí ọ̀nà Ìwó road ní kẹ́lẹ́ lọ. So táwọn bá wá débi àṣọ ọlọ́pàá máa wò pé bolo lọ ẹ̀yẹn lọ báyìí láì ṣe fíìmù àrèlú ní 2026. No, let us put it aside. Corruption ló ń fà náà. Corruption ló ń fà táwọn bandits fi mọ̀ pé táwọn bá kọ́ yàn àwọn máa lọ́nu gbọ́lá ìpẹ́ nìkan kan láwọn kò sí drone tó fẹ́ rí wọn. Even nǹkan tí bandits bá kọ́ yàn láàrin 5 minutes àbí 10 minutes tọ́lọ́pàá bá ti lè débẹ̀ tó bá send military drone lọ sí òkè tó bá bẹ̀rẹ̀ sí ní view gbogbo ẹ̀ á ti rí ibi tí wọ́n lọ kọ́lọ́pàá tó dé náà. Ẹnìkan máa wá corrupt enough láti kó 1 trillion jẹ 1 trillion drone kan ò lè tó 1 trillion. Ẹnìkan máa wá corrupt to the extent pé ó máa gbé gbogbo owó tó wà nínú power ministry jẹ. Ikọ̀ wá ní máa síná ẹ wá ní pé kí security system má lag. If we truly want democracy to work, 1, 2, 3 tí mo ti dárúkọ yẹn òní first 3 things ta need. Ṣé wá rí ibi tó wá fọ́nì sí ni pé kò wá níbẹ̀rẹ̀ látòrí 1, 2, 3 yẹn o torí ìjọba tá ṣe school gidi fáwọn ọmọ tá ṣe industrialization nǹkan kẹta yẹn which is fighting corruption ohun gangan lákọ́kọ́ bẹ̀rẹ̀ kí 1 and 2 tó lè bẹ̀rẹ̀ because any government gbogbo àwọn government tó ti ń débẹ̀ ìdí tá a fi sọ pé wọn ò ṣe dáadáa náà nípa believe pé wọ́n corrupt nǹkan tó yẹ kán ṣe wọn ò ṣe. So it is until when we through democracy elect leaders that will now do number 1 which is education mo rí pé nìkan bá mi list ẹ̀ síbí number 2 which is industrialization òun ni Nàìjíríà máa tó wá bẹ̀rẹ̀ sí ní grow tó pé in another 20 years Nàìjíríà máa tó wá di better place. It is when our leaders are not corrupt, when they are not politicians as usual, when they are not standing on the firm ground of being a godfather ipe tí n bá kúrò mbẹ mo gbọ́dọ̀ fi ẹnìkan síbẹ̀ tí wọ́n fi àwọn aráàlú sílẹ̀ láti dìbò wọn ìgbà yẹn ni Nàìjíríà máa tó enjoy relative democracy tá à ń sọ yìí. Ṣé mo pé example ni ìlú òyìnbó tí gbogbo wọn sá lọ yẹn nígbà tá a bá sá débẹ̀ gangan la tó máa ń lo brain wáyé pé bó ṣe yẹ kí nǹkan rí ni táwọn bá fẹ́ dìbò títí wọn ẹ yẹ kí n kọ́kọ́ mú yín wá sí memory lane. Trump dìbò ní some 2015 ó wọlé nígbà tó di 2019 wọ́n gbọ́n síta padà wọn ò dìbò fún ó tún padà wá ó tún wọlé nǹkan tó pè ní democracy nìyẹn. Bó o bá ṣe lè lọ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn aráàlú tó máa fi padà dìbò fún ẹ padà wọlé kò ń ṣègbà tí Trump bá ní tí n bá ti fẹ́ kúrò ní orí oyè o dandan ni mo gbọ́dọ̀ fi ṣe 3.0 ẹ má bínú o mi ìbúyàn kankan o torí kì í ṣe time àti búyàn la wà yìí o. Kò ń ṣègbà tí Trump bá ní pé ẹ lọ bá mi da ẹgbẹ́ Democrat rú ẹ lọ fi gudugudu kan sínú Democrat sọ́dọ̀ àwọn ò ní lè dìbò wọlé tó fi máa jẹ́ pàwọ́ Republican náà la máa tún wọlé. That is not how democracy is done. Kò ń ṣègbà tí àwọn ẹgbẹ́ kan bá ṣara wọn jọ pé àwọn fẹ́ jẹ́ kí ìlú dáa tó pé at the end of the day wọ́n tún wá wọn ò tún ok ìwọ ẹ̀yin tẹ̀lé tó àárín ara yín láti yan ẹnìkan pé kó wá lọ dìbò láti help àwọn èèyàn láti má dìbò fẹ́ nìkan tí wọn ò fẹ́ tó pé láàrin ara yín yẹn ń dẹrù àárín ara yín gan tó ti ń pò láti inú kìnìkan DC ẹ̀ tó ti ń bọ́ sí kìnìkan PC ṣẹ́yìn yẹn lẹ fẹ́ wá tó lù ẹ̀yin tẹ̀lé gbà fúnra yín láàrin èèyàn
bóyá ẹ̀yin first 1000 tẹ́ wà nínú ẹgbẹ́ tẹ́lẹ̀ dásílẹ̀ tó jẹ́ ẹgbẹ́ tuntun yẹn pé a fẹ́ fight, a fẹ́ jẹ́ àwa la máa fight ruling party, ẹ̀ tí gbà fún ẹ̀yin 1000 tí gbà fúnra yín, ṣẹ́yìn lẹ́ máa tó ìlú 300 million tẹ́ǹkan sákò nínú party kan sí mi. It is when we can adopt the template and the prototype of democracy in developed world. We are not saying that these worlds don't have problem too. We are not saying they are like heaven. But we are saying in nǹkan tó ń mọ́ Nigeria before degree lọ hustle ní UK tó dẹ̀ rí hustle ẹ̀ ṣe tọ́lọ́ dẹ̀ ń jẹ́ kó wá successful pẹ̀lú hustle ẹ̀ ní UK is what we also need in Nigeria. It's what we also need in Nigeria. If you are a cleaner in UK wọ́n máa fọ ẹ lówó oṣù without problem. Ní Nigeria tó bá jẹ́ sales rep ìjọ tó oṣù tó gẹ̀ ọba ti ta òní gbowó oṣù. Oṣù tó bá wá tà gan-an tọ́pọ̀ wọn náà lò dẹ̀ one shop yẹn tó fi ta gan owó oṣù ẹ̀ náà là fún ẹ kò ní sí top up. Oṣù tó bá close ní 4 o'clock tó máa ń close normal money náà tó máa gbà ní. Oṣù tó wáyé pé customer pọ̀ gan 8 ló ń close lálẹ́ kò ní tí torí ẹ̀ kò fún ẹ top up. Ìyẹn ò sí ìlú òyìnbó wọn àwọn èèyàn wa tó wà ní òyìnbó fi ní nǹkan fi ránṣẹ́ sí wa. When they do extra duty they get paid for it. Òfin wọn ló sọ bẹ́ẹ̀. So if we can overhaul our education system tó fi máa jẹ́ pé gbogbo àwọn ọmọ tó yẹ kó wà school ni wọ́n wà school in another 10 years 15 years àwọn criminal máa reduce in society. Tí education system yẹn bá produce graduates táwọn graduates yẹn tábà tó wọn lọ create industrialization fún Nàìjíríà tí wọ́n ń ríṣẹ́ èyí tí ò bá fẹ́ ṣiṣẹ́ tó pé research ló fẹ́ lọ máa ṣe àbò fẹ́ ṣiṣẹ́ rẹ̀ tá à ń create empowerment package gidi fún ṣẹtigẹ́t láti bẹ̀rẹ̀ iṣẹ́ ó máa help. Nínú comment sí mo rí you people should tell us what you will do differently and stop throwing tantrum. This is not about throwing tantrum. Let us use our senses, our common senses. It is about telling us the factual things Nigeria needs to be successful. It is not about being a member of a political party in as much we continue with the mentality of ọmọ ẹgbẹ́ òṣèlú ìní bóyá ajá lágbésílẹ̀ ọmọ support. That is where Nigeria will continue the way they are. If you have done my life since I started, I have mentioned at least 3 things that we need to enable perfect democracy in Nigeria. This is not a political platform for us to, we are not discussing politics here. My Mr. Lai Tanshola, what we are saying here is what will enable Nigeria have a successful outlook through education, through industrialization, and through leaders free of corruption. I grew up to understand that Nigerian politics system is all about it will favor me and my family. If it is favoring you and your family, it may not favor Nigeria. It may be bad. Nobody should come out and start criticizing the government of the day without analyzing what they have done right and telling them what they have not done right, so that when the next government is coming, those ones can work on it. As a teacher, when a student scores 100, we don't give them 100. Go and ask other teachers too. We give them either 99 or 99 point something, so that they will know that there's still room for them to buckle up. So don't come here and start thinking like a politician. Take your politics to your political parties. And that is the rubbish that has been happening to Nigeria. In 2019, you can go through my page. I worked professionally for Engineer Seyi Makinde, not because I wanted to become SC or PA, because I needed a change of government that would help the states. In 2023, the same thing. Not because I wanted an appointment, because I needed a political party that would still help the states. And so be it. The state is being helped. Because in 2019, we felt we had enough of no salaries, no this and that, workers, and we need to do it. Back then, what he did was that in 2019, we worked for the present day government because we needed a change of government, and that is democracy. That is the beauty of democracy. And mind you, those working for politicians should not be working because they want it to benefit themselves and their family. No, ìwọ tó bá ṣiṣẹ́ fọlọ́ṣèlú jẹ́ kó máa wà lọ́kàn ẹ pé olóṣèlú tó máa jẹ́ kí ìlú dáa tí ìlú bá ti dá ó máa kàn wá àti family ẹ̀ náà. It will be well with you and your family as well. But when it wants to favor you and your family alone, till you deda, you cannot put all your family under one shield. Security. So anytime we are working for politicians, it should not be because of appointments. It should not be because of it should be because of good. It will be because of bridge good. It's not for us to be working for a government or for a politician because we want it to favor ourselves and our families alone. No, that would not bring a perfect democracy. And Engineer Seyi Makinde has really tried his best in Oyo State. To find that now. Governor Ishaq Abiola Ajimobi also did his own. Baba ti lọ sìn wọ́n ti wà pẹ̀lú Ọlọ́run lókè a sì ń lo bẹ́yẹ̀ fún náà. Governor Adébáyọ̀ Akálà he's also tried his best too. Ẹ wo gbọ́ ọ̀nà l'Ógbómọ̀ṣọ́ àti nínú ìgboro ń bí náà. Ṣé àwọn tí wọ́n ríṣẹ́ through Adébáyọ̀ Akálà ṣé wọn ò ní máa dúpẹ́ lọ́wọ́ wọn till date? Even Baba wa Rashidi Ladoja, even Lamade Shina. So which means whenever we are talking about politicians, we should not be talking about our personal gains. We should be talking about what they will do that will benefit the totality of the state. In this present government, they recruited teachers and people from APC, any party, they got a job in as much you are qualified enough to do it. So this is not a platform for us to throw tantrum or to say somebody did not do good. But fine, good, hold it. That is how leaders think. Fine. And part of it is when we say fine. Okay, 1 judge 500 meter, 150 meter, it is commonsensical.
torí nígbà tí Ọlọ́run dálé ayé Ọlọ́run sọ pé ká lọ ṣe 500 meter kan síbì kan gọ́ọ̀mẹ̀ntì kan ló dé tó ní pé 150 meter ní kẹ́lù gọ́ọ̀mẹ̀ntì míì dé ẹ máa wá analysis yẹn o gọ́ọ̀mẹ̀ntì yẹn ní pé 500 meter ní kẹ́lù in as much tí gọ́ọ̀mẹ̀ntì kan lè dé tó ní pé a ni tí gọ́ọ̀mẹ̀ntì míì dé kó ní pé b ni kí ló tí gọ́ọ̀mẹ̀ntì míì ò lè dé yẹn gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ sí kó wá ní pé òun ò lo b yẹn torí pé àwọn aráàlú sọ pé b yẹn ó máa pa àwọn lára ẹ jẹ́ ká lọ lo a and b ká mú mọ́ra wọn ká wá lo 150 meter àbí 200 meter tó yẹ pé 500 meter yẹn náà la ṣe fẹ́ lò àwọn bí kọ̀ọ̀kan tá a ní pé ẹnjìnìá Ṣèyí Mákindé wọ́n ti bùkún nìyẹn àdẹ̀gbọ́dọ̀ mú dání sódà táwa náà bá débẹ̀ àní ṣe bẹ́ẹ̀ so this is not about tantrum kò stop iṣẹ́ rere tí wọ́n ti ṣe sílẹ̀ so I'm not just the regular politician that you think I am a politician that understands that A and B can work together to make an alphabet from A to Z. Not when you use A, you throw it away and you start from B. No. The things the past government have done right, build on it to do better. By the time we are into government, by next year, by the special grace of God, we will still do things that others will come and build on too, and they will still do better. But whenever we are seeing politics as it is not right. It is good to have a successor, but not to kill others because of your successor. Not to draw others back because of your successors. Tẹ́ bá máa wo marathon ọmọ Jamaica lè pé mẹ́ta lórí track ọmọ Kenya lè pé mẹ́ta lórí track wọ́n máa they need the first second third fourth fifth lọ́bẹ̀ ọmọ Jamaica lè jẹ́ first kọ́mọ America àbí Kenya jẹ́ second kí Ethiopia jẹ́ third ọmọ Ethiopia ò ní títorí pé ọmọ Jamaica tó fẹ́ jẹ́ first ò ní títorí pé ẹni tó ń bọ̀ lẹ́yìn òun tó fẹ́ ṣe second is US kó wá àtìsílẹ̀ kó wá fa ọmọ Ethiopia ẹgbẹ́ ìpínlẹ̀ ọjọ́ win first second no bó bá ṣe lè sá eré ẹni do your government and let people determine and decide who next would govern them. That is the beauty of democracy. Not when you now become a diehard politician that would always want to cut off the will of the people because of a 3.0 agenda. I don't want to go there this morning because there will be time for us to talk about the 3.0 agenda, which is a logical godfatherism. Yes, because there was nothing like Ajimoshe 2.0, 3.0 when the late Governor Abiola Ajimobi was leaving power. They left the masses to determine and decide who they wanted as their next governor without witch-hunting other parties. And that was what brought Ṣèyí Mákindé in because the party that was leaving, God bless Abiola Ajimobi of blessed memory, wọn ò lọ dá oyin àbí agbọ́n sí inú party mi láti jẹ́ pé Ajimoshe 2.0 àbí 3.0 láwọn fẹ́ ṣe. So the fear of God must be in us, not just politics as usual. Let the will of the people be done. That's what we call democracy. But that is not the talk for today. What we are doing for today is to ensure that we have three things that are itemized that will make our democracy a better democracy. And after all of, I will now market my own political party and how our political party also intend to make democracy a better one for Nigeria by the time INEC says we should start campaigning. But for now, I am in accord. And we all know, you watching me knows that democracy, election and voting is a game of number. Not a game of Babasope. Not a transition game from 1.0 to 2.0 to 3.0. Torí bá ta fẹ́ bẹ̀rẹ̀ 1.0 yẹn gan, àwa number, àwa èèyàn náà la lọ dìbò ta fi bẹ̀rẹ̀ 1.0. So it is not a game of wọ́n kó èrò jọ ni wọn ní voters card. Nígbà tá a sì 1999. Báwo ni wàá ṣe kọ́ yẹn tẹ́ ìjọ tó dẹ̀ pé yẹn tẹ́ ìyẹn wọ́n fẹ́ lọ bẹ́ẹ̀ roko ní tó ní fi ọkọ́ lé wọn lọ́wọ́ pé ẹ̀yin mẹ́wẹ̀ẹ̀wẹ̀ ìgbà ọkọ́ tẹ́ máa fi roko. Nígbà tá a sì 1999, what are you thinking? Ẹ má jẹ́ kó máa fún wa narrative tí ò ní túmọ̀. Àwọn kan tún dé pẹ̀lú narrative based radionic. Iṣẹ́ wo wá ni kí n ṣe kí n tó wá jẹ olórí? Ṣé embezzler ni kí n jẹ́ ẹni tó ti embezzle fund? Àbí kí n jẹ́ ayakila? Àbí kí n jẹ́ okay, let us be realistic. Ẹni tó ń ṣiṣẹ́ lórí rédíò ló ń fẹ́ jẹ governor. Ẹni pé radionic ni. Ẹ jọ̀ọ́ o, kí wá ni kí teacher ṣe? So ẹ̀mí ìpè teacher ò lè jẹ governor ní Ọ̀yọ́ state ní ayé ẹ̀ ń ṣeré ni. Ẹ̀yin tẹ́ ìpè nìkan radionic. So which is ká ní pé olùkọ́ ẹni tó ń teach ni bóyá ọba ń dé àbí lóyún lápọ̀lẹ̀ lọ́wọ́ nípa ẹjọ́ mo máa fẹ́ ṣe governor. Ó mi ìpè máa bọ́dí ṣé mu ṣẹ́ yẹn pé teacher náà fẹ́ ṣe kinní kan. Ẹ má yẹ kí democracy máa lọ mọ́ if democracy goes like that àwọn jẹgúdú jẹrẹ la máa fi síbẹ̀. Until Nigeria thinks about the personality of each individual kọ́dẹ̀ mọ iṣẹ́ tó ń ṣe báyìí tó fi ń rí owó tó ń ná nínú òṣèlú yẹn òun la máa tó ní Nàìjíríà tó dáa o. Tẹ́nìkan bá dé tó bẹ̀rẹ̀ sí ní náwó gbàdàgbàdàgbàdàgbàdà tẹ́ ẹ̀ mọ́ sọ́ọ̀sì owó ẹ̀ tẹ́ ẹ lọ dìbò fún tó wọlé ó máa dá owó padà síbi tó ti rí owó yẹn o. Ṣùgbọ́n radionic tẹ́ ti mọ iṣẹ́ tó ń ṣe tẹ́ ẹ ti mọ ibi tó ti kàwé tó bá lóun fẹ́ ṣe nǹkan tí òun ṣòwò ìjọba ló lọ kó tó fẹ́ wá fún yín láti invest ẹ mọ bí kéèyàn jẹ naira bet ó jẹ 100 naira bí 1000 ó wá fẹ́ lọ tún oní 500 naira tánú ẹ̀ ṣẹ̀rẹ̀ kí business yẹn báyẹn ẹni tó fẹ́ dé pẹ̀lú first money ẹ̀ báyìí pé ẹ jọ̀ọ́ o ẹ jẹ́ ká lò níwọ̀n bá ṣe lè rí o láti dìbò wọlé o àwọn yẹn ni wọ́n lè tún Nàìjíríà ṣe o kò ń ṣe àwọn pé òṣèlú ló fún wọn ní owó tó ń fẹ́ ná àwọn náà dẹ̀rẹ̀dì láti ná síta pé tá bá ti ná síta wọ́n máa gbà tó bá dẹ̀ ti gbà wọlé tán a máa rí nǹkan wa padà ẹ jẹ́ ká ṣọ́ra àwọn tí wọ́n ń kọ́ wa pé radionic làwọn kan gbogbo wọn ní passport lọ́wọ́ tó ń fẹ́ sá kúrò Nàìjíríà wọ́n kàn fẹ́ dẹ pàkútélẹ̀ fún àwa tá à lè dá lọ kúrò Nàìjíríà ni láti jẹ̀yà mo ní iṣẹ́ tí mò ń ṣe mo wá ní mo fẹ́ gbàpò tìbò ẹ wá ń bọdí ṣé ìmúṣẹ́ mi pé radionic ni mí ipe sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí ṣó di wá ni kó wá jẹ gọ́vnọ̀ ni Moses tó kọ́ àwọn ọmọ Israẹli kúrò ní Egypt gan kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán stammerer ní Bible pé àwárẹ̀ tó lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán tó ní ìgboyà tó lè dúró fún àwọn ọmọ ènìyàn tó lè ṣojú àwọn ọmọ ènìyàn ẹ wá ní pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní sọ̀rọ̀ lórí rédíò wọn ti ń ṣe ni we don't have that stupid mentality in Nigeria anymore it is a stupid narrative so you expect us to go and take a drug dealer and make him a governor of a state or you expect us to go and take somebody because we believe he has amassed wealth from government to
to come and use that wealth to reinvest again to become a governor. We need a sane person this time, if that is what you want to know. We need somebody who we can trace his place of work. We need someone with track records. So if you call me a radionic because I want to contest an election, my radio has been contributing and constituting positive things to the life of your state since I started that radio. 1999 politics ti yàtọ̀ sí 2026 politics. Ẹ má jẹ́ kó máa fún wa ní àwọn political narrative tó ti kọ́lá fún àwọn violent politicians in the past. Àwọn political narrative tí wọ́n ní ọgbọ́n ò so igi àfọkùn. Someone is a broadcaster. He went to the Polytechnic of Ibadan. He went to the University of Ibadan. He has MSc. And some people will still come out and say he's an illiterate. Is there common sense in that thing? Let us be realistic. So which means, tell me no balẹ̀ sọ òyìnbó dáadáa sí ká ní mathematics ni mo mọ̀. Mo sọ example ni mi lọ́gàá mi ò lè sọ òyìnbó. Ká ní mathematics ni mo mọ̀. Torí pé mi lè sọ òyìnbó yẹn mo ti di illiterate yẹn báyẹn. Ẹ ti gbàgbé pé òyìnbó is a language. Tí wọn náà bá dé France lẹ́nìí tó lè sọ French wọ́n máa ní illiterate yẹn. You learn the language. If you get to China today or you get to Spain today, you cannot speak Spanish or Chinese. You learn it. That does not stop you from being intelligent. That does not stop you from knowing what you know. The only thing you need to add to it is to learn the language. So there is nobody that was born, and the day he was born, they put a stamp on his head that go and become the governor of the state. It is Ori Tamui, Oloma Beon Kaluku Day, Bitoma Denili Aye. But so as not to take all our time, it is Democracy Day. It's June 12th. It is the day for us to remember that Nigeria still gives preference to voters to go to the ballots and vote for their leaders. It is a day where democracy has overshadowed and overhauled godfatherism. It is a day where democracy has overshadowed and overhauled military coup of the past. It is a day where democracy will let you and me vote from our conscience and determine who we really want to vote for, not when we are being induced, compelled, or directed to do so. Ó jẹ́ ọjọ́ tó yẹ pé fúnra ẹni wàá determine nínú ọkàn rẹ ẹni tó fẹ́ di ìbò ẹ fún, tí òun ṣe pé bàbá sọ pé ká lọ dìbò fún ẹni báyìí. Ṣé wá rí gbogbo àwọn táwọn ẹlẹgbẹ́ òṣèlú gbogbo wa lẹ́nu wa dùn. Ẹ̀yin aráàlú ní kẹ́ máa wo ìṣe wa àti ìwà wa nínú nǹkan tó ń lọ yìí láti wá determine pé ẹni tá a fẹ́ ni èyí tẹ́yìn ṣe ìtító. There is nobody tó máa fún ní ọkọ tó máa ró síwájú náà ọdún ara ẹ̀ láró sí. But àwa kan nǹkan tó gbé wa dé nínú òṣèlú ni pé àjọkọ̀ àwa wò pé kí ló ti Nàìjíríà ń lọ báyìí. Báwo lẹnìkan máa ṣe fi bíi 30 million travel out of Nigeria tó dẹ̀ pé tó bá gbé 30 million yẹn dání Nàìjíríà á ṣe business àgbà distributor. Àwa rí pé tí wọ́n fi travel out ni pé wọ́n wò pé nígbà táwọn bá gba distributor tán táwọn bá já flower olè kákàndé á fi ọmọ odó jẹ ẹgbẹ́ shop á kó gbogbo flower yẹn lọ́jọ́ kan máa bọ́ sí ogod. Wọ́n wò pé nígbà táwọn bá ṣiṣẹ́ yẹn dé bí èrè tán àwọn criminal kankan lè wá kidnap àwọn. Àwọn wò pé ṣé gbogbo wa lálẹ́ kó gbogbo family wa kúrò ní Nàìjíríà lọ sí ìlú òyìnbó ni. Tá a bá lówó láti rí 30 million yẹn ṣàjọlẹ̀ kan náà a ṣá lè máa tún ìlú ṣe nǹkan tó gbé àwa kan dé di òṣèlú nìyẹn o. Tá a fọwọ́ wò pé tó bá gbẹ́ lóòótọ́ la fẹ́ kí Nàìjíríà dá a gbọ́dọ̀ ṣe ojú kòkòrò wa lọ́ṣọ̀ọ́ tó fi máa jẹ́ pé tó bá ní pé security vote is 1 billion a gbọ́dọ̀ lo 1 billion yẹn tá a bá tiẹ̀ lò tán ká lò sórí security vote yẹn. Tá a fi máa wò pé àwọn teacher yẹn kan máa jókòó nínú staff room tó orú ti máa mú wọn ẹni tó fẹ́ lọ prepare láti take class tá a wá fi sínú staff room tí ò sí náà tí ò sí modern teaching aids tó fi máa jẹ́ pé àwọn doctor tí wọ́n ń wo aláìsàn wọn ò ní wọ hospital tó ti ń ṣiṣẹ́ pé òórùn burúkú ló máa kọ́kọ́ pa àwọn gan tó tún lè dá ìsàn lẹ̀ síra wọn lára. We are looking for a Nigeria where we can start overhauling gradually so that in a couple of years we must have finished overhauling it and we will develop on the foundation we have built. We are looking for an Oyo state where all schools will be fenced so that àwọn agbésùnmọ̀ mi ò ní máa wọ ọbẹ̀ lọ́kọ́ mọ́mọ́. We are looking for a Methodist primary school that would have a fence, that will have a playground for students and field, and that will have good classroom. We are looking for an Ikoloba grammar school that will be well fenced and there will be instructional materials there. We are looking at an Adeoyo hospital that will be well outlined. Tó bá ti fẹ́ wá congested, tá máa tún fẹ́ sí. We are looking for a society that would be sane for people to live a sane life. And that is why we are in accord. A dẹ̀ ń wò pé ta ni ó jẹ́ aláàánú mẹ̀kúnnù. À ń wò pé ta ni ó ti ń ṣe. Èyí náà wò fúnra yín kí n tó lọ. Èèyàn kan ó ń ṣiṣẹ́ ní radio station ó ní radio station ó kẹ́ jẹ́ kí n bá yín pè ní nǹkan tẹ́ fẹ́ èèyàn kan jẹ́ radionic ó dẹ̀ ń pa owó títí ẹ̀ kò dẹ̀ wò pé lóyìnbó lókù tó ń fẹ́ lọ máa ra lé sí kò wò pé òun fẹ́ máa fowó yẹn jẹ́ oríṣiríṣi nǹkan mọ́tò ó wá wò pé nínú nǹkan tí mò ń ṣe a máa gba àwọn èèyàn síṣẹ́ a máa wá lọ máa mú àwọn ọmọ aláìníyà àwọn ọmọ tó ń fẹ́ lọ school a máa rán wọn school so that ìlú ò ní bàjẹ́ èèyàn ń ṣe nǹkan kékeré yẹn ní ìkàwọ́ ara ẹ̀ tí irú ẹni yẹn báyẹn bá wá jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣé ẹ̀ máa dúró nǹkan ńlá tá a ṣe ni ó ti kúrò ní pé ó sọ pé nǹkan tó ti ń ṣe ni ká dẹ̀ tó wá ṣe jù bẹ́ẹ̀ lọ sí so ẹ jọ̀ọ́ ẹ̀yin ará ẹ má jẹ́ kí àwọn olóṣèlú tó ń dúró de ẹ̀sìn PA tó fẹ́ gba appointment tó fẹ́ gba contract wọ́n máa fẹnu ṣáátà ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ fún yín ẹ̀yin civil servants ẹ má jẹ́ kẹ́nìkan sọ fún yín pé ìgbà tóun bá tún ṣe 3.0 ní salary yín máa lọ bó ṣe yẹ kó lọ salary is a statutory thing it will go it will be paid so please on this note I want to wish us a happy Democracy Day. Come 2027 again we will be exhibiting our franchise our right to vote and be voted for. Do not let anybody talk you down or talk us down. Go and get your PVC. That is the June 12th instrument, the Democracy Day instrument that you have. God bless you and have a wonderful Democracy Day holiday.